Ẹ ṣe dáadáa gan ni o. You did very well. Extremely well. One of the finest sincere interview I've ever listened to in my life. There are 3 points you make while you are answering during the interview. The first point I take note is that you said you are not a gospel singer. The second one, you said you don't mention Jesus in your song because Jesus didn't need any PR. And the third one is your family issue. That is private and that is personal. So I see many people trying to fight for you, trying to fight against you because of your comment. But I must sincerely appreciate you. You have made my day. You said the truth. Me, I know right from time that you are not a gospel singer. Your song appeals to the soul. It teaches morals, which me too I listen to. But I know there is a very wide gap between being moralistic and being spiritual. So you didn't disappoint me. Those people, those GO, those pastors that are calling you a gospel singer, they are the one that didn't know their audience. As for me, I know that you are not a gospel singer and you have said the truth. How I wish that many like you will just come out and tell everybody that people are calling them what they are not. This did not pay me really. This thing you said is happening. Even in our churches, people begin to call another person what they didn't say they are. They begin to call them pastors when they are not. I've seen different situations where people just come to churches, just come and worship and go. But because of the fat offering and tithes, some churches has made it their own tradition. Give them the form to fill. Over time, wuru discipleship, they make them pastors. Somebody that is drinking beer. Somebody that having money concubines. Somebody that is still in clubs. But because of the fat offering and tithes, we call them pastors. So when we made these people pastors, and over time, we now see some shortcomings in their behavior. People now say, and he's a pastor. If that person will have chance to this kind of interview, he will have said the same thing. That, see, I didn't call myself pastor. You are the one that brought the form to me. Ẹ jẹ́ kí gbogbo àwọn tọ́rọ̀ ń bá pè fẹ́nu wọn sọ wípé Olúwa ló pe àwọn. Ó dìgbà tí gbogbo ẹ̀yin jí o àjàrà bùkà yìí tẹ́ ẹ bá tó jáwọ́. Èèyàn ò ní ẹ̀kọ́ ohunkóhun nípa ohun tí í ṣe ti Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n bá kú ònú ìjọ yín ẹ wá sọ di evangelist àpàpàǹdodo ohun tó lòun ò jẹ́. Nígbà tó bá kọ̀kọ̀ ẹ̀ sílẹ̀ tó lọ fi ọkọ̀ míì ẹ wá sọ wípé wọ́n ń wo orúkọ Olúwa nínú ẹrẹ̀. Orúkọ Olúwa kọ́ lẹ̀ ń wọ́nú ẹrẹ̀ o. Ara yín lẹ̀ ń wọ́nú ẹrẹ̀. Ohun tẹ́ ẹ fẹ́ jẹ òní ò jẹ́ ẹgbọ́n. So bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ kẹ́ ẹ gbọ́. Ṣọlá ní tí ì sọ fún yín pé òun kì í ṣakọrin ẹ̀mí. Ẹ̀yin lẹ mọ̀ tó ń pè lórin ẹ̀mí. Bó jẹ́ pé ntẹ́yìn náà ń wá náà nìyẹn. Bó jẹ́ pé ẹ̀yin gan iṣẹ́ ni ẹ̀mí. Bó lẹ ṣe dá nǹkan ẹ̀mí mọ̀. Owó ribiribi lẹ fi ń pè wọ́n síbi ìsọjí yín. Ọ̀pọ̀lọpọ̀ arákùnrin àti áhìn àti àhìn àti páhìn àti pàhìn gbogbo wọn lẹ evangelist yín ní ìsìn. Bó jẹ́ pé entertainment lẹ́yìn náà fẹ́. Ìbáwù mi káwọn náà ti jáde kan sọ fún yín bẹ́ẹ̀ wípé àwọn ò kì í ṣe evangelist. Ẹ̀yin lẹ ń pa wọ́n bẹ́ẹ̀. Ìjọ́ wo lẹ tó gbọ́n? Ìjọ́ wo lẹ tó jáwọ́ nínú ìwà rádaràdàn yìí? Àwọn ènìyàn sọ fún un táwọn jẹ́. Ẹ̀yin wá ń sọ fún wọn wípé wọn correct. Ṣé o fẹ́ mọ̀ yóò ṣojú ọ̀ṣọ́ lọ ni? Ṣọlá yìí sọ pé òun kọrin orin ẹ̀mí. Ìwọ sọ yìí pé òun kọrin ẹ̀mí nítorí pé ó ń pè mọ́lẹ̀. Kí n tiẹ̀? Alára òòrùn ìwọ ló kó àìsàn òkú àìbò. Ẹ̀yin GO ìjẹkújẹ ni ò jẹ ẹgbọ́n. Mo ti mọ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n da òróró ẹyin àti òróró tí wọ́n fi dín ọ̀gẹ̀dẹ̀ kù tí wọ́n dà á lé lórí. Kódà ní àwọn ibi tẹ́ ẹ ti ń pera yín jọ tẹ́ ẹ lẹ́ǹkẹ́kọ̀ọ́ irọ́ tí wọ́n sì mu ọtí tí wọ́n ń ṣàgbèrè káàkiri àdúgbò. Nígbà tí wọ́n bá wá sọ wọ́n di assistant pastor tán àbí wọ́n sọ wọ́n di pastor níbẹ̀ wọ́n á máa jó jàgínní yòdò.
àbí bí ẹni wípé wọ́n gba trophy bí ìgbà tí Nàìjíríà tó bá gba cup, African cup àbí World Cup. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ènìyàn pátápátá. Ẹni tí ì bá ṣe pastor, ẹ má pè ní pastor. Ẹni tó bá kàn wá, dandan kọ́ ni kéèyàn jẹ́ usher kó di pastor, kì í ṣe dandan. Èèyàn lè jẹ́ akọrin kó má jẹ́ pastor, kì í ṣe dandan. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó fọwọ́ ara ẹ̀ yan nǹkan tó bá wù ú. Ẹ yé máa di àwọn ènìyàn mọ́lẹ̀ sínú ìjọ pẹ̀lú ipò tẹ́ ò sì mọ nǹkan kan nípa wọn. Ire mo wí tèmi o. Ṣọlá Allyson, ó ṣe dáadáa. Ó ò disappoint mi o. Àwọn aláìmọ̀kan general overseer àti pastor tó jẹ́ pé owó ni wọ́n ń wá, tó jẹ́ pé ènìyàn tí wọ́n fi kó èèyàn jọ o ni wọ́n ń wá, àwọn ló disappoint. Inú mi sì dùn bó ti jáde bọ̀m̀bọ̀ láti wá sọ síta. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn jẹ́ comedian lásán ni, comedian ni wọ́n ń ṣe, ṣùgbọ́n nítorí pé ìjọ ti rí pé owó ti dọ́wọ́ wọn, àwọn máa fún wọn ní iṣẹ́ nínú ìjọ kí wọ́n máa lọ, wọ́n sọ wọ́n di olùṣọ́ àgùntàn, wọ́n sọ wọ́n di pastor. Ìjọ tó bá wá fi bíbélì ṣe yẹ̀yẹ́ lórí pẹpẹ, ẹ̀wọ̀n wọn máa complain. Wọ́n á ní ó dẹ̀ péré ẹ̀ ní kéèké. Ṣé òun ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé bẹ́yìn lẹ sọ di bẹ́ẹ̀? Ṣé bí jẹ́ẹ́jẹ́ ló ń fi iṣẹ́ rẹ̀ jẹun? Gbogbo ẹbí ẹ bá lè pín dé, ẹ pín ọ̀rọ̀ ẹ bá mi sọ fún wọn. Ṣọlá Allyson kàn jẹ́ kan nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ ń gbé sórí pẹpẹ, tẹ́ ń pè lórí ẹ̀mí, torí pé ẹ̀yin gan iṣẹ́ ní ẹ̀mí, aláìmọ̀kan ni yín. Bẹ́ẹ̀ bá mọ nǹkan ni, ẹ ní yé pè wọ́n lórí ẹ̀mí. Òun á bọ́ ta bọ̀m̀bọ̀ wá sọ fún yín pé òun ṣe olórí ẹ̀mí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Ìbá dùn mọ́ mi o kí gbogbo wọn náà wá sọ fún yín báyìí pé àwọn ìṣe olórí ẹ̀mí. Èèyàn péré ní Mary Maker, ẹ sọ di evangelist. Níbi ìsọjí ibẹ̀ lẹ̀ ń pè wọ́n sí nísìn nítorí kérò bá lè wá. Ara yín lẹ̀ ń tàn. Kò jọ mí lójú ìgbà tẹ́yìn gan ò dá nǹkan ẹ̀mí mọ́. Ṣọlá Allyson, ó ṣe dáadáa o. You have made my day when I listened to the interview. That somebody can be so factual and look at those people and tell them they are mumu. Ó sọ fún wọn pé àwọn ni wọ́n gọ̀, ìwọ mọ nǹkan tó ń ṣe. Ìwọ mọ irú èèyàn tó jẹ́, àwọn ni dìdìrìn. Gbogbo ẹ̀yin general overseer tẹ́ ń pe irú wọn sínú ìpàdé ìsọjí. Ó lóun wòye pé Jésù. Ṣé bọ́pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé àwọn náà ń ṣe ìránṣẹ́ Ọlọ́run? Ibẹ̀ ilẹ̀ sọ ó di ìránṣẹ́ Ọlọ́run. There are many motivation speakers that by your mouth you turn them to servants and pastors. When has pastor become something that people will be fighting for? I wonder. Nígbà wo ni pastor wá di oyè tí ọ̀pọ̀lọpọ̀ á bẹ̀rẹ̀ sí ń já sí? Mr. Ṣọlá Allyson, ẹ ṣé mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé ẹ sọ òótọ́ ọ̀rọ̀ jáde fún àwọn aláìmọ̀kan tí wọ́n pera wọn ní pòlí àti pastor gbogbo. Gbogbo àwọn tó kù bíi tiyín náà, bí wọ́n bá tiẹ̀ jáde bọ̀m̀bọ̀ tí wọ́n bá sọ fáwọn èèyàn kí wọ́n má pè àwọn ní olùṣọ́ àgùntàn mọ́ àbí pastor àbí evangelist mọ́, bóyá àwọn aláìní ronú àjẹsẹ̀mí. Mo wí tèmi, mo dúró ná. Bí ti ń dùn mí, bẹ́ẹ̀ ni mo ti ń sọ. Ìjọ ẹ lọ kọ́gbọ́n. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Torí pé ènìyàn ó ti di gbajúgbajà kò túmọ̀ sí pé ó jẹ́ ọmọ Ọlọ́run. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀kọ́ ilé àti jíjẹ́ ẹni ẹ̀mí. Ẹni tí kì bá ṣe ẹni ẹ̀mí kò lè kọrin ẹ̀mí, kò ṣeé ṣe. Mo wí tèmi, mo dúró ná. Ire fún ọ̀pọ̀lọpọ̀ irú àwọn nǹkan báyìí. Ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí.